Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Àyà mi ò já, óyè, óyè. Àyà mi ò já láti béléjì rẹ o. Àyà mi ò já, óyè. Àyà mi ò já láti bẹ́dùn ọmọ o. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Èjìrá ọ̀kín ẹgbẹ́ anílẹ̀ kẹ́díje o. Tòró òní ní sọjọ́ ọbí ẹ̀yìn gangan mo ṣe wá bí. Dámilọ́lá ló ní pé bí ológun ẹ̀rọ o. Dámilọ́lá ní ipa àwọn èdè rẹ̀ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ó pé ọkọ mi ní sọjọ́ ọbí lónìí. Ìfẹ́ ayé mi ni, ìdùnnú mi ni, kórìíjájọ pẹ́ fúnra wa. Ẹnì kejì mi mọ̀mọ́ ní adé orí mi ò gbọ́dọ̀ ṣí o. Ìfẹ́ ayé mi ò gbọ́dọ̀ kú o. Alámọ̀kẹ́ wá bá ń kejì rẹ tí ń ṣàdé orí mi. Èjìrá ọ̀kín o, ẹ̀dúnjọ bí ọba ọmọ. Ọ̀kín ọba ọmọ tí ń ṣeré orí igi, ọ̀tọ̀ tí ń ṣeré nílẹ̀ ẹlẹ̀. Mo pé àtètè jí onílẹ̀ gbalẹ̀ ẹ̀dúnjọ bí ọba ọmọ ni. Èjìrá ń bá bí mo jójójó, èjìrá ń bá bí mo yọ̀yọ̀yọ̀. Èjìrá tó wọlé olówó tí ó lọ, tó wọlé ọlọ́lá kò lọ. Ilé alákìsà ló ti ń kí wọn. Ó wá wọlé alákìsà tán, ó ṣalákìsà donígbà aṣọ. Ọba ọmọ ẹ̀dúnjọ bí orí mi rèé o. Táyé lolú èjìrá o. Kẹ́hìndé ṣe bẹ́yìn ni mò ń ké sí ní méje méje. Ẹ̀yin ni mò ń ké sí ní mẹ́jọ mẹ́jọ. Onímọ̀mọ́ ní sọjọ́ ọbí ẹ̀yin láya rẹ̀ ṣe gbé ń wá bí. Dámilọ́lá ló ní mọ̀ kí yín kú ọjọ́ ọbí òní. Abẹ́ẹ̀rí pọ̀rọ̀ yín tọ́pẹ́ nílé ayé. Èjìrá ọ̀rọ̀ yín mọ̀mọ́ tọ́pẹ́ lọ́dọ̀ Elédùmarè ọba tó dá yín wálé ayé. Ọba tá ò lè fún tí ń fún ni, ọba tá ò lè gbà tí ń gbà ni, ọba tá ò lè wò tí ń wò ni. Nítorí pé ó fún yín láyà bí ẹnìkejì yín. Ṣèbí Dámilọ́lá àti Dámilọ́lá ní ṣáyà lọ́dẹ̀dẹ̀ àwọn eléjì rẹ̀ gangan ni. Orí wa jẹ́ ẹjọ́ pẹ́ fúnra yín. Ní ròǹgbẹ́ sọnù bí ó ṣe bí ọmọ ọlọ́lọ́ ọlọ́wọ́n ọba. Èjìrá mo pé àyà ò ní kú mọ́ yín lórí, ọmọ ò sì ní kú mọ́ yín lọ́wọ́. Ẹ ti wá ṣe tọdún ọdún èyí tán, ohun gbogbo wa a ó jọ ṣe tẹ̀mí sí lọ́lọ́ ọlọ́wọ́n ọba ni. Mo pé happy birthday to you o. Torí Dámilọ́lá ló ní mọ́ kí yín o. Happy birthday to you o. Kórí jẹ́ ìṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Kẹ́ ẹ gbó bí olúgbogbo ti ń gbó. Kẹ́ ẹ gbó bí olúgbogbo ti rí gbò. Kẹ́ ẹ fọwọ́ pa ó kẹ́ ẹ fèrègì ìjòbí lọ́lé Elédùmarè. Dámilọ́lá ní àṣẹ ìṣàmọ́dún. Ìlà tó dún bá ti dé ìlà mọ̀ọ́sọ lógúnlógún. Àníbọ́dún bá dé kan àsì mọ́ọ̀sọ lọ́gbọ̀n lọ́gbọ̀n ni. Ó náà ti wá ṣe tọdún ọdún èyí tán. Kẹ́ ẹ gbó kẹ́ ẹ fọwọ́ pa ó. Torí igúnnugún èkúléwé, àkàlàmàgbò èkúléwé, ní kanjú kú lọ́wọ́n ọba. Èjìrá àwọn ọmọ ẹlẹ́mọ̀nà ni mò ń kí ní méje méje ni mò ń kí ní mẹ́jọ mẹ́jọ. Àní ẹja mọ̀ ilé àwọn bàbá tó bí iná mọ̀. Ọmọ ẹlẹ́mọ̀nà ooo. Ìjẹ̀bú òpó wa níṣẹ̀lẹ̀ àwọn bàbá ẹ̀ nítorí Dámilọ́lá ní mọ̀rẹ́lẹ̀ bàbá tó bí iná mọ̀ gangan. Ṣé mọ̀ ń lọ? Àwọn ọmọ ẹlẹ́mọ̀nà ṣé mọ̀ ń lọ lé bàbá tó bí lọ́mọ gangan ni. Ìjẹ̀bú èrè ni wà o. Ọmọ Àdúmàdé o. Ọmọ Àdúmọ̀ṣù pàdé ìyẹ̀jẹ̀ ni wọ́n kí oríkì ilé bàbá tó bí lọ́mọ gangan. Èjìrá mọ̀ gbọ́ kí lóhùn lẹ́nu mi. Ọmọ aládìyẹ ògògò mọ̀gá tí ń fẹ̀yìn rẹ̀ ẹyẹ kí n gbín kí n gbín kí n gbín. Ọmọ adìyẹ bá ló pọ̀ mẹ́mi. Ara ògòkùn bẹ́ẹ̀ lára òrà adìyẹ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ mọ́ iyọ̀. Ọ̀yọ̀yọ̀ mọ́ yọ̀ ọmọ òun tí ń ṣe ni olè pani ni wọ́n kí yín nílé bàbá tó bí lọ́mọ gangan. Ọmọ dúdú ilé kò mọ bẹ́ẹ̀ ṣe níjọ́ ọjọ́ sí. Pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkúkú sí nílé. Ọmọ mo lẹ́yìn
tẹ mọ́mọ́ roko níyó ọmọ mo roko tán ẹ̀yẹ ti fò lọ ọmọ mo níṣu nílé mọ́mọ́ lọ ọbẹ tí ń bẹ nílé ọmọ bá bẹ ẹ̀yin lọmọ onígbò mọ́dé ọmọ onígbò mọ́wọ́ àjòjì tó bá wọ gbòòrò yóò dẹbọra nílé bàbá tó bí i lọ́mọ gangan ìjẹ̀bú tolú bó bá ń jẹ̀bú àwọn ẹni wọn ní wíníwíní bó sì ń jẹ̀bú àwọn ẹni wọn ní wíníwíní bó bá wà ń jẹ̀bú wọn fọdún wọn tó kù ṣọdún alágẹmọ ẹ̀yin lọmọ alágẹmọ mẹ́rìndínlógún ìhàn jẹ̀bú ní fọpọ ẹja pé ìnà nílé bàbá tó bí i lọ́mọ ṣebí iṣu mẹ́fà níṣu ìjẹ̀bú èjì jíjẹ èjà ìjẹ òòṣà tí ó wà lẹ́yìn ni wọ́n fi méjì tó kù bọ̀ nílé bàbá tó bí i lọ́mọ àwọn bàbá alákù bàbá yín náwó dọ́là kóyìnbó tó dé òyìnbó wá dé owó ọ̀hún wà pọ̀ ní odòwò ẹrú odòwò ọmọ ni wọ́n fi pé gbogbo ohun tí ń bẹ ní Ìjẹ̀bú pátápátá ṣe bówó ní nílé bàbá tó bí i lọ́mọ gangan àṣẹ iṣẹ́ mọ́dún o èjì rẹ tí ṣọjọ́ òbí lónìí torí Dámilọ́lá lónìí wá mọ̀ kí yín ayálọ́ọ̀dẹ rẹ gangan lónìí wá mọ̀ ṣèkẹ́ rẹ lónìí oníbàǹkọ́kọ́ mi dáadáa ìfẹ́ ayé mi ni ìdùnnú mi ni torí òní ní ṣọjọ́ òbí rẹ gangan bí n bá náṣọ bí n bá fún láṣọ aṣọ àgbo bí n sì fún lówó wà tán nílé ayé àmọ́ ìfẹ́ ìfọkànbalẹ̀ ìdùnnú ni mo fẹ́ máa fọ́kọ mi lójoojúmọ́ kóríwájẹ́ ẹjọ́ pẹ́ fúnra yín mo pé ilé onínà yín ọ̀dẹ̀dẹ̀ onílé yín ò lọ́lọ́ Elédùmarè kẹjọ pẹ́ kẹjọ gbó ní ilé ayé.